Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ bá wà lágbàáyé. Nínú lesson yìí mo máa guide yín bí ẹ ṣe lè install Windows 7 sí orí VirtualBox. So ẹ jẹ́ ká open browser wa, so ká Google fún VirtualBox. So ẹ jẹ́ ká make sure pé a download èyí tó ń jẹ́ Oracle VM VirtualBox. So ẹ lọ sí ẹ click yẹn. So níbí báyìí tó bá yẹ pé Windows lẹ́ ń lò, ẹ click lórí tó ní Windows host. Tó bá jẹ́ Mac lẹ́ ń lò, ẹ click lórí tó ní OS X host. Tó bá jẹ́ Linux lẹ́ ń lò, ẹ click lórí tó ní Linux distributions. So Windows lèmi ń lò, so màá click here. So ó ti ń download, although mo ti download ẹ̀ already náà, so ó ti wà ní orí desktop mi. So ẹ jẹ́ kí n cancel ẹ̀, so mi fẹ́ re-download mi mọ́. So òun rèé bíbá yín sìn. So mo ti move ẹ̀ wá sí bíbá. So ẹ jẹ́ ká install ẹ̀ by double clicking it. So ẹ click run. So installation yẹn ó wà straightforward. So nǹkan tá a kàn ní láti máa ṣe ni click on next. So ẹ jẹ́ ká filẹ̀ as default. Tẹ́ bá dẹ̀ ní another hard drive tẹ́ fẹ́ install ti tọ̀dọ̀ yín sí, ẹ lè change location path yẹn by going to ibi kẹ́ click browse yìí. So but èmi máa install ẹ̀ sórí C drive ni, so máa filẹ̀ as default. So next, and then ẹ lè decide pé tẹ́ bá fẹ́ kó create shortcut sí orí desktop yín, ẹ lè filẹ̀ ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí ó create startup menu fún yín náà, so ẹ lè filẹ̀ ń bẹ̀. So ẹ jẹ́ èmi máa fi tọ̀dọ̀ mi lẹ̀ as default. So ó béèrè pé ó máa configure network interface. So ẹ jẹ́ ká filẹ̀ as that, ká accept yes láti lè install. So ẹ jẹ́ ká click install. Excuse me. So installation wa ó ti bẹ̀rẹ̀, ó ti ń lọ báyìí. So ẹ jẹ́ ká dúró kí yẹn happen kó ṣẹlẹ̀ tán. So nǹkan tá a máa ṣe ni pé nínú ibi báyìí mo ní Windows 7 tí máa install, but in case tí ẹ bá ní operating system tí ẹ máa lò, or tẹ́ bá feel like pé ẹ fẹ́ install another operating system, so ẹ lè lọ sí Google kẹ́ download Ubuntu, ìyẹn free ni. So kẹ́ lọ sí Ubuntu website, kẹ́kọ̀ọ́ lọ sí download. So Linux nìyẹn. So ẹ click Ubuntu desktop tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ lò. Tó bá dẹ̀ jẹ́ server version náà lẹ fẹ́ lò, ẹ lè download òun náà. So ẹ jẹ́ ká fìyẹn lẹ́bẹ̀. So ó ti ready, installation wa ti ready. So ká kọ click start ni. So ó ti bẹ̀rẹ̀ báyìí sí. So nǹkan tá a máa ṣe ni pé actually ẹ jẹ́ kí n remove ele bí pé mo ti install something like this earlier. So ẹ jẹ́ kí n delete all files. So bí tọ̀dọ̀ yín ṣe máa rí ni as new, bó ṣe máa rí ni. So nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ ká lọ sí new. So operating system tẹ́ bá fẹ́ install, ẹ type ẹ síbẹ̀. For example, ma install Windows. So ma call as short like this, Windows OS. So nǹkan tí ma ṣe ni, and ẹ make sure pé tó bá jẹ́ Windows lẹ́yìn náà fẹ́ install, tó bá jẹ́ 64 ni ẹ make sure pé ẹ select 64. Tó bá jẹ́ 32 bit ni ẹ make sure pé ẹ select 32 bit. Tó bá dẹ̀ jẹ́ other version of Windows ni ẹ fẹ́ install, ẹ select ẹ mẹ́ẹ̀ náà. So another thing ni pé in case tí ó bá ṣe pé Windows lẹ fẹ́ install, tó bá jẹ́ Linux ni, so tẹ́ bá ti type something like this, so ó máa béèrè what type of Linux ni ẹ fẹ́ install. Bẹ́ẹ̀ náà ni fún Mac náà, so Mac OS. So ẹ make sure pé ẹ select the right version fún operating system tẹ́ ẹ install. So ibi báyìí sí Microsoft là ń install. So ẹ jẹ́ ká lọ sí next. So níbi báyìí màá suggest pé kí kẹ mú mẹ́rù, although ó suggest pé 512, but èmi á suggest pé ká lò bí 2, that is 1024, that is 1 gigabyte. So tó bá dẹ̀ jẹ́ pé ẹ ní enough memory ní orí PC yín, ẹ lè gbé sí 2 gigabyte, which is 2048, so which is 2 gigabyte. So èmi á fi tọ̀dọ̀ mi lẹ́bẹ̀. So ẹ jẹ́ ká lọ sí next. So ká filẹ̀ as default níbí báyìí, ká ní kó create virtual disk now. Ẹ jẹ́ ká click create. So ẹ jẹ́ ká filẹ̀ náà as default, ká lọ sí next. So eléyìí túmọ̀ sí pé tó bá yẹ pé ẹ fẹ́ kí hard drive yín bóyá kó máa expand, so ẹ lè filẹ̀ ní dynamic. So ẹ dẹ̀ lè apply fix tó yẹ pé specific one tẹ́ bá specify ni. So èmi á fi tọ̀dọ̀ mi lẹ̀ dynamic. So níbí báyìí ẹ jẹ́ ká, ó depend tẹ́ bá ní enough hard drive lórí PC yín, ẹ lè increase ẹ̀, but máa fi tọ̀dọ̀ mi lẹ̀ as default, which is 25 gigabytes. So now àti ní
OS wa ń bẹ̀. So nǹkan tá máa ṣe ni pé ẹ jẹ́ ká right click lórí bíbá ká lọ sí settings. So níbi nǹkan tá kàn ní láti ṣe bíbá ni not much náà, because tá bá a lè explore bíbá ká kàn wo nǹkan tó wà ní general advanced, ká wo snapshot folder. So irú bíbá systems, so motherboard memory ìta adjust lẹ́ẹ̀kan nìyẹn. Processor máa advise pé kẹ́ increase the processor, that is tẹ́ bá ní more than one CPU, so ẹ jẹ́ ká fi sí 2 so that kó lè ṣiṣẹ́ dáadáa. So ibi display yìí náà 128 megabytes. So ibi by ibi storage yìí ibẹ̀ la ṣe máa padà wá. Ẹ jẹ́ ká filẹ̀ ń bẹ audio, a lè install àwọn other drivers later. So serial port, USB, a lè fa àwọn yẹn lẹ̀. Ibi by tá bá fẹ́ add the extra folders, that is tó bá jẹ́ pé a ní àwọn applications kan tí a fẹ́ máa move káàkiri, but a kò máa tá bá ní orí original VirtualBox wa, that is original PC wa, so a lè move ẹ̀ sí inú share folder. For example, ẹ jẹ́ ká create a share folder kan sí pé share apps. So a lè filẹ̀ pé ṣé read only ní àbí automation àbí something like that. So ẹ jẹ́ ká auto mount, read only, and so on and so forth. So okay, ọ̀dà ìpò orúkọ yẹn tí exist tẹ́lẹ̀. So ẹ jẹ́ ká fi ṣe something like, okay, ẹ jẹ́ ká select others. So ká create sí orí desktop wa. So ẹ jẹ́ ká pè ní shared apps. So shared application, so ká select folder yẹn. So ká ní okay. So anything tí ma need láti copy mama mi mọ̀ bóyá rí bí by dada, but tí ma fẹ́ ní applications tí mo fẹ́ install, mo lè copy ẹ̀ sínú share folder. So ma easy fún mi láti lè install direct nínú VMware wa. So ẹ jẹ́ ká fi yẹn lẹ́bẹ̀. So ẹ jẹ́ ká padà wá síbi storage yìí. So nǹkan tá máa ṣe ni pé ẹ jẹ́ ká select empty. So tẹ́ bá ní iOS, that is ISO file tí ẹ fẹ́ install. For example, èmi ti ní Windows 7 tí mo ní, so unfortunately mi ní lè share pẹ̀lú yín because Windows 7 is still like large operating system tó ń lò for now. So tọ̀dọ̀ mi lélẹ̀. So but tẹ́ bá ní product key ẹ lè lọ sí Microsoft, or tẹ́ bá ní mọ̀ tí ẹ ti lè download dẹ̀, so ẹ lè download dẹ̀. So ẹ jẹ́ kí a select ilé, that is operating system wa. Bó dẹ̀ jẹ́ Ubuntu náà ni ẹ select ẹ̀. So ẹ jẹ́ ká ní open. So nǹkan tá máa ṣe ni pé ká ní okay. So actually nǹkan tó yẹ kí n ti ṣe láti bẹ̀rẹ̀ ni pé ó yẹ kí n ti explain what is this VirtualBox for you, but anyway tó bá install lọ màá explain yẹn. So ẹ jẹ́ ká click start. So why tí yẹn ti bẹ̀rẹ̀, so ẹ jẹ́ ká kí n explain kí ni ìtumọ̀ VirtualBox and kí ni reason tí a ṣe máa lo VirtualBox. So ìtumọ̀ ẹ̀ ni pé tá bá ní one physical hardware tá dẹ̀ fẹ́ run multiple operating system, so nǹkan tí a ní the VirtualBox fún nìyẹn. And another thing ni pé ta tún ní the VirtualBox fún ni pé nígbà míì wà tó yẹ pé real, that is machine wa àbí PC wa ó lè jẹ́ Windows 10 ni, a dẹ̀ fẹ́ test applications ta develop lórí Windows 7. So reason tí a ṣe ní the VirtualBox ni, or a ní applications tí a develop tó dẹ̀ jẹ́ pé Linux compatible ni, so a lè install Linux orí virtual machine or VirtualBox. So àwọn ìdí ẹ̀ nìyẹn. So ó máa help wa láti lè run multiple operating system on one computer. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. So níbí báyìí, so ẹ jẹ́ ká select ilé as default, next. Of course ẹ lè change the country yẹn, ẹ lè change ibi tẹ́ bá wà, but just for demonstration purpose ni màá fi lè lẹ́bẹ̀. So ẹ jẹ́ ká lọ sí next. So ká dẹ̀ click install. So ó ń béèrè pé what operating system ni a fẹ́ install. So usually ẹ jẹ́ ká select ultimate, although tọ̀dọ̀ yín ó lè má rí báyìí because educational version ni eléyìí tí mò ń lò yìí. So reason tó ṣe ní multiple operating system nìyẹn, so university version ni. So ẹ jẹ́ ká click next. So ẹ select tí ẹ bá fẹ́ kẹ́ click next. So èmi ti select ultimate. So next ẹ jẹ́ ká agree pẹ̀lú license term. So next. So because a lè upgrade because a ti ní anything ní orí system wa, so nǹkan tá a kọ máa ṣe ń bí báyìí a kọ máa select customize ni. So ní bí báyìí tí ẹ bá fẹ́ partition hard drive yẹn, nǹkan tẹ́ máa ṣe ń bí báyìí kọ máa click drive option advanced. So ẹ lè create new.
that is kẹ́ partition ẹ̀ dẹ̀ lè filẹ̀ bẹ́ẹ̀. So for this purpose, so ẹ jẹ́ ká filẹ̀ máa fi tọ̀dọ̀ mi lẹ́bẹ̀ẹ́. So màá kọ́ click next ni. So installation wa ti bẹ̀rẹ̀. So installation wa ti ready. So ẹ jẹ́ ká name computer wa. So níbí báyìí màá kọ́ name eléyìí as Yoruba for instance. Mo kọ́kọ́ Yoruba síbẹ̀, Yoruba PC. So next ẹ jẹ́ kí n make eléyìí little bit bigger so ká lè rí. So password mo lè ṣe Yoruba náà as my password. So ẹ̀yin lè choose nǹkan tó wù yín as a password. So màá confirm Yoruba. Oops. So next, because tẹ́ bá ṣàkíyèsí ẹ máa rí pé kò enable fún wa. So mo mọ̀ write the wrong password ni so that kẹ́ lè rí how that thing functions. So Yoruba. So ó máa bẹ̀rẹ̀ int lọ́wọ́ wa. So nǹkan type y and then next. So eléyìí a lè tá bá ní product key a lè fi sí, but for now èmi ò ní. So mi ní màá skip eléyìí. So then ẹ jẹ́ ká choose the recommended settings. So location màá fi lẹ̀ bẹ́ẹ̀ yẹn. So next, then home. So configure home network. So congratulations, Windows 7 wa ti ready. So níbi báyìí tẹ́ bá ṣàkíyèsí ẹ máa rí pé screen yìí ó kéré. So ẹ lè máa wò pé why tó ṣe kéré bẹ́ẹ̀ is because of the resolution tí a assign fún ni. So níbi báyìí a lè kọ́kọ́ tiẹ̀ ṣe báyìí pé ká right click ní orí Windows 7 yẹn ká ṣe báyìí ká lọ wo resolution bí báyìí a lè increase ẹ̀ sí maximum bí báyìí. So ẹ jẹ́ ká click apply then okay, keep ṣẹ́tìrì resolution yẹn ó change díẹ̀ bí báyìí. So tẹ́ bá ṣàkíyèsí ẹ máa rí scroll. So ẹ jẹ́ ká padà lọ sí device then insert guest addition CD image. So run from window virtual. So yes, next, install. So ẹ jẹ́ ká select it, always trust this software bá ṣe ṣe lẹ́ẹ̀kan install. Now ó bèrè lọ́wọ́ wa pé ṣé a fẹ́ reboot. Ẹ jẹ́ ká ní finish reboot now. So ká reboot system wa. So nǹkan tí máa ṣe ní sin pé máa pause video yìí máa padà wá tó bá ti reboot tán. Now tó ti restart. So ẹ jẹ́ kí a login padà. So má gbàgbé password tèmi ló lẹ́ẹ̀kan Yorùbá ni. So a máa login padà sí orí system wa. Yes, àti login sin. So ẹ jẹ́ ká check bí báyìí. So tẹ́ bá notice ẹ máa rí pé mo ṣe ń wide bí báyìí. So ẹ máa notice pé Windows yẹn náà ń bá expand. So ẹ jẹ́ kí make it bigger. So tẹ́ bá wò ń sin ṣe ti rí. So tí n bá refresh by. So now I need Windows 7 to install. So it's because of a guest additional CD image that I install yẹn. Nǹkan tó fún wa ní access láti lè change the resolution yẹn. Unlike ìgbà tá kọ́kọ́ install ẹ̀ tẹ́ bá wo bí báyìí sin resolution tó wà ní sin 920 by 976. So ẹ ṣé ó dàbọ̀.